Esa, e bele bele isa. To ko sun beyen ba yen. Ki lo ba wa? Kini ki se fun o? Ta mi lowo ero po lagbala mi taja mi lawo omo mi. Mo ni mo wa ri isa lori issue se fi mo se na ni baba. Eh? Eh eh. Eh se we ni mo se mo ba ni baba. Ah, ise yi na ni sa, ise ka te ka yi na ni. O te ka. O fe dibo ni. Yo dibo, a ti soro dibo ko. Àwọn client ni wọn sanwó mọ́. Àwọn pint yà sanwó fún wọn kí lọ sẹlẹ̀. Mi ò ní pint, client wọn sanwó àbá wọn sanwó mọ́. Wọ́n jẹ́ lówó ni. Wọ́n jẹ́ mi lówó ló tó yẹ. Ẹ mọ́ṣẹ́ tí mo ṣe náà ni ká gbogbo lọ́la ó ti yé yín. Ó ké iṣẹ́ yàwóyàwó rẹ̀ ń tọ́ ṣe wọn ni. Ọba ti sọ̀rọ̀ kí ni òun fi pamọ́ fún mi. Ẹ̀hún náà ni wọn sanwó mọ́. Tó yẹ pé kò sanwó mọ́ lọ́mọ yẹn. Ango bọ́ mi ráńgó lò mọ́ efó tí mo lò àbá efó tí mo lò ẹ̀rí efó tí mo lò. Ẹ kí ni ká ti fọ báyìí. Ẹyí ti dá ṣe ẹni tí wọ́n lè rẹ̀ ń dà náà ni I'm ready to leave bàbá náà wọ́n rí. Dà kó bẹ́rẹ̀ dá rẹ sọ̀rọ̀ mọ́ mi. Dámilọ́wù mi ò ṣeré. Àdúgbò mi sùúrù lérè mi níbi tí mo gbé. Pájọ́ kọ́kọ́ bọ́ ẹ̀yọ́ kọ́kọ́ bọ́ mi rírọ̀ tó ọmọ ẹ̀kẹ́ rẹ ó sì ọmọ rẹ ní ló ti bá ń bó lóhùn kí lọ́gí ni ká ṣe kí ni sojú sọ̀rọ̀ tọrọ. Ohun tí mo rí wá ti fa ni wípé ọ̀ sí dẹ́rẹ́ méje sí orí rẹ ìpàkọ́ rẹ ni ọ̀ sí sí. Ó máa wọ́ọ̀kì àbí. Àwọn ìsìnkú ọ̀rùn yóò máa gbó wá fún wa ká ọmọlé tí mo rí nù ni. Tó bá lè wọ bàbá, àá fún yín 50 million. Ọ́ fún yín 50 million naira. Mo bọ̀, mo dé tán. Ọmọ mi mo dé tán ọ̀rẹ́. Ọjọ́ ọ̀fíìsì gbẹ́rẹ̀ náà ni òun mo kó dé yìí. Jesus is Lord. Sọ àti rí bá bí òun. Ewé ni wọ́n sá. Má ṣe ọdún má làágùn jìnà. Àákélé léyìí, àdá léléyìí, ọ̀bẹ léléyìí. Bàbá, àáké àdá ọ̀bẹ gbogbo ẹ̀. Kílẹ̀ mi ṣe tà. Ọrí mo ṣe kéré sí mọ́ ètò mi sínú ọ̀nà ọ̀ sì máa pọ̀wọ́ sí. Sọ àti rí ọ̀bẹ tán wọ̀ ni. Òun yóò máa pa bí á bí 5 million fún ọ. Àdá yìí yóò máa pa bí 10 million fún ọ. Àáké yìí yóò máa pa bí 100 billion naira fún ọ ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Èyí tó bá ti wọ́ ní kọ́ yàn láàyò. Bẹ́ẹ̀ yàn yìí lórí kíni. Àbá ẹ máa pa mí ló dé. Kí ló sí ọ́ èmi dé èmi sí ọ́tọ́ mi làágùn ìdìnà má làágùn ìdìnà jẹ́ kí n gbọ́ àáké fún ọ. Sọ gbọ́. Àáké. Mò ń bọ̀ àwọn ìrìnjà ìrìnjà tí mò ń lò fún ọ. Ṣé ẹ lọ fún ọ wá. Ẹ bọ̀ sọ ara àwọn àdúródé. Ń bọ̀ dúródé mi o. Ilé lágbára gan o. Ọ̀rọ̀ kan ti sá lọ níbẹ̀rẹ̀ kọ́ lọ ọ̀rọ̀ tí lọ bí ọ̀kan ìgbẹ́ tí ń sin fún ọkọ lọ́tẹ̀ dùnmí 50 billion naira lọ́dún mi dùn lọ́lọ́pàá àtẹ́gbẹ́ ọ̀tọ́ ìlú jẹ́rẹ́ ní ọdún ọ̀ọ́sí lọ́dọ̀ ni ọ̀fún 50 billion mi. Mẹkáníkà ọkọ̀ọ̀kọ̀ ọmọ nìkan mẹkáníkà ìjà oríwo jù gbogbo ìwọ ó yá padà wá. Fúnkẹ́ ọ̀rẹ́ sá lọ mú sí dẹ́rẹ́ òun mú sí bí olórí. Àbá mi ò fẹ́ ṣe kí ni ni àáké ẹbí ló dé blade náà lónà. Kúlẹ̀ bórí dúró àsíwín èmi kọ́ lọ́rọ́ ní sẹ́dìdì rẹ̀. Dárí dúró fún mi wèrè. Ìbọn làwọn.